wa nílé lóko lọ́mọdé lágbà mo bẹ̀ yín ẹ jọ̀ọ́ ẹ máa wo ètò Bisi Ologe. Bisi Ologe lètò ní Bisi Ologe o, ẹ máa wo eré wà ńbẹ̀.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.